Iloya, Onibode, Apomu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ní máa ń sọ gbólóhùn yìí bí wọ́n bá fẹ́ kúrò ní ibì kan bọ́ sí ibòmíì, pàápàá jùlọ lójú àwọn ọmọ wọn tàbí ọmọ ọmọ wọn, tí ẹlòmíì ò sì mọ ìtàn eléyìí tó bí gbólóhùn yìí tí wọ́n fi ní Iloya, Onibode, Apomu. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ń náǹfààní láti máa gbọ́ mi tàbí láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ gbìyànjú ẹ bá wa subscribe, ẹ tẹ notification bell. Lónìí, ìtàn tó bí Iloya, Onibode, Apomu òun náà ní mo sọ fún yín o. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan ẹ jájọ jẹ ìgbádùn rẹ̀. Bàbá ń gbọ́ nípa Apomu, ìlú ló ń jẹ́ Apomu. Ìlú yìí ló ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wà láàrin Òṣogbo sí ìlú Ìbàdàn, kò jìnnà sí Ìkọ̀yí ilé. Láyé ọjọ́ òun, lẹ́yìn ìgbà tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún Adégorólú tó jẹ́ Aláàfin kọkàndínlọ́gbọ̀n tó wàjà, ó náà ní kábíyèsí Àwólé Àrógangan ni wọ́n jẹ́ ní adé ọba ò tó jókòó sórí ìtẹ́ ńlá bàbá rẹ̀ ní ọdún 1789. Ǹjẹ́ ẹ rántí Àwólé? Ìyẹn gangan ni kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó gbé àwọn ọmọ ilẹ̀ Yorùbá, tó gégùn fún ilẹ̀ Yorùbá, tó gbọ́mọ ilẹ̀ Yorùbá ṣépè. Láyé ọjọ́ òun, tí ìlú kan bá máa gbógun tó bá tún wá lọ jẹ́ ìlú tó ní agbára, kò di dandan tó bá jẹ́ wípé wọ́n wá gbógun tì wọ́n kí wọ́n tó gbógun ti ìlú tí wọ́n bá fẹ́. Kódà tí wọ́n bá wò ó títí pé ìlú wo ló kàn wá ká gbógun tì, ó ṣeéṣe kó wọ́n láti gbógun ti irú ìlú bẹ́ẹ̀. Eléyìí náà a máa wáyé ní ìlú Ọ̀yọ́, ìyún láàfin kábíyèsí Aláàfin ti ìlú Ọ̀yọ́. Nígbà náà ni kábíyèsí ó ránṣẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tí ó sì sọ fún wípé kó wá lọ kógun ja ìlú kan. Bó bá ti lọ kógun ja ìlú kan, kábíyèsí ni yóò fún Ààrẹ Ọ̀nà Kakanfò lódindi òṣùpá mẹ́ta, ìyún oṣù mẹ́ta láti lọ jagun. Ọ̀nà méjì ni wọn kábíyèsí yóò làálẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò: bóyá kó jagun, kó ṣẹ́gun, kó kẹ́rù wálé, tàbí kí wọ́n fi òkú Ààrẹ Ọ̀nà Kakanfò ránṣẹ́ wálé tí ò bá ilé ṣẹ́gun. Nígbà tí irú àkókò eléyìí tí wọ́n máa ń wò wípé ta ló kàn, ta la fẹ́ bá jagun, tírú ẹ̀ náà tó ni wọ́n lọ bá kábíyèsí ọba Àwólé wípé ta lọ̀tá rẹ tó fẹ́ ká kógun jà. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ọba Àwólé ló bá sọ wípé baálẹ̀ Apomu. Lọ́kàn àwọn Ọ̀yọ́mèsì wọ́n ti mọ̀ wípé àwọn Apomu wọ́n ti wọnú wàhálà, bẹ́ẹ̀ ni wọ́n ti wọnú ṣágo. Báwọn àgbà sì bọ̀ wọ́n lóbìnrin kì í jẹ́ kúmọ́lú bí ò bá nídìí o. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀ṣẹ́ kì í dédé ṣẹ́. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní bí ìgbà mélòó kan sẹ́yìn kó tó di pé kábíyèsí ọba Àwólé kó tó di pé ó bọ́ sórí ìtẹ́ baba ńlá bàbá rẹ̀ tó ṣẹlẹ̀ rèé tó fi ka baálẹ̀ Apomu gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. Láyé ìgbà yẹn, ọjà kan ń bẹ ní Apomu tó jẹ́ ọjà Apomu. Ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ̀ Yorùbá ni wọ́n ti máa ń ṣe ìdúnàádúrà àti káràkátà. Àwọn Ọ̀yọ́, Ilé-Ifẹ̀, Òwu àti àwọn ilẹ̀ mìíràn tó jẹ́ ilẹ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n wá sí ọjà Apomu yìí o láti wá ṣe káràkátà. Láyé ìgbà yẹn, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà jìbìtì, àwọn ìwà tí ò bá ojú mu, ìwà tí kò yẹ ọmọlúàbí tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àwọn agbègbè ọjà yìí o. Èyí ló mú tí kábíyèsí ìgbà náà Abíọ́dún tó jẹ́ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ìkọkàndínlọ́gbọ̀n tó pa á láṣẹ fún àwọn tí ń bẹ ní Olówú, Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ àti baálẹ̀ Apomu pẹ̀lú àwọn tí wọ́n rọ̀gbà yí wọn ká wípé ojú lalákàn fi ń ṣọ́rí, wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn tí wọ́n bá rí tí wọ́n ká ìwà àbàjẹ́ mọ́ lọ́wọ́, òun náà gangan báyìí ni kí wọ́n fi jófin hàn, kí wọ́n sì kéde rẹ̀ kó fi tó òun létí. Lásìkò yìí, kábíyèsí ọba Àwólé òun sì wà gẹ́gẹ́ bí ọmọ ọba, kò tí ì bọ́ sórí ìtẹ́ ńlá bàbá rẹ̀. Ní ìgbà náà, Àwólé náà máa ń ṣe àwọn okòòwò tó sì jẹ́ okòwò ẹrú tí wọn ò fẹ́ kí wọ́n máa ṣe. Nígbà yìí ni Àwólé, ẹni tóun àti ẹ̀jọ́ máa ń ṣokòwò ẹrú papọ̀, ló dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí o, ló dọ́gbọ́n jìbìtì láì láàánú rẹ̀, ló bá tà á gẹ́gẹ́ bí ẹrú fún àwọn kan tí wọ́n wá láti ilẹ̀ Ìjẹ̀bú.
ní kọ́mọ́nkébé òun náà ni ọ̀rọ̀ náà tó ta sí etí baálé Apomu tí wọ́n sì sọ fún un wípé wọ́n ti ta ará Ọ̀yọ́ kan o fún àwọn ará Ìjẹ̀bú. Ní kọ́mọ́nkébé ní baálé Apomu tètè pa á láṣẹ tí wọ́n sì lọ dojúkọ àwọn ará Ìjẹ̀bú tí wọ́n gba ará Ọ̀yọ́ náà tí wọ́n gbà á lọ́wọ́ àwọn ará Ìjẹ̀bú. Ibi tí wọ́n ti gbà á lọ́dún náà lọ́hùn-ún òun náà ni wọ́n ń pe ìkóríta bẹ̀ ní àpáta ọ̀dájú. Lẹ́yìn ìgbà tí wọ́n dóòlà ẹni tí wọ́n tà sóko ẹrú yìí tí wọ́n sì ṣe ìwádìí, ẹni tó jẹ́ olówó ẹrú yìí tó ta ẹrú yìí sí ọwọ́ àwọn ará Ìjẹ̀bú ló jẹ́ ọmọọba Àwólé. Bẹ́ẹ̀ sì mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá láti ilẹ̀ pẹ̀pẹ̀ ni pé ìṣe tá a sọmọ ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ sọmọ awo bẹ́ẹ̀ o. Ọ̀wọ́ kókó báyìí la fi ń wọgi, ọ̀wọ́ ṣà òun náà la fi ń wọ ààfin. Nítorí pé Àwólé jẹ́ ọmọ ọba, wọn ò lè dájọ́ kú fún o. Ṣùgbọ́n ó níbì kan tí wọ́n gbé ẹjọ́ tiẹ̀ náà kà. Ibo ló gbé ẹjọ́ tiẹ̀ náà kà tí wọ́n dájọ́ rẹ̀. Baálé Apomu ńgbà náà ló wá pa á láṣẹ wípé kí wọ́n mú ọmọọba Àwólé yìí láti ìlú Ọ̀yọ́, kí wọ́n mú wá sí gbàgede, kí wọ́n sì kópa tiẹ̀ bò ó kọlù lálùbami ẹ̀wà débi wípé kò jẹ́ gbàgbé láyéláyé rẹ̀. Tí baálé Apomu yìí ṣe Àwólé ò máa gbàgbé lóòótọ́ àti lódodo. Àti ìgbà náà ni baálé Apomu ló ti jẹ́ bí ọ̀tá sí Àwólé o, tí Àwólé ò jẹ́ fojú re wò ó. Bí wọ́n bọ̀ wọ́n ní bọ́wọ́ ẹni ò bá tètè kú idà, èèyàn kì í bèrè ikú tó pa baba ńlá kú baba ẹni. Àmọ́ bọ́wọ́ ẹni bá ti tèkú idà tán kọ́ o, èèyàn náfààní láti bèrè ikú tó pa baba ẹni o. Àṣé wípé àlọ́ ló lọ àbọ̀ wá bọ̀. Àwólé padà jẹ kábíyèsí ní ilẹ̀ Ọ̀yọ́ yan Aláàfin tọ̀yọ́. Lásìkò tó wá tó kí wọ́n lọ kógun ja ìlú tó bá wù wọ́n tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ọ̀tá tí Ààrẹ Ọ̀nà Kakanfò yóò gbéra sọ láti kógun jà wọ́n, tí wọ́n bi kábíyèsí Àwólé wípé ta lọ̀tá rẹ̀, ló bá ní olóyè yan baálé Apomu òun lọ̀tá òun, kí wọ́n lọ kógun jà á. Ṣèbí iṣẹ́ yá ọmọ aláṣẹ jẹ́ òwòdì ọmọ aláṣẹ là. Láì fi míní ṣe méjì lákòókò ìgbà náà, àròkò ni wọ́n máa fi ránṣẹ́ síra wọn o. Kábíyèsí ọba Àwólé ló bá fi àròkò ńlá ló fi ránṣẹ́ sí baálé Apomu tí wọ́n fi rán agbénimáfọ̀hún. Agbénimáfọ̀hún òun náà ló dàbò oníṣẹ́ tó lọ jíṣẹ́ fún baálé Apomu. Àròkò ogun yìí ni wọ́n fi ránṣẹ́ sí baálé Apomu tí wọ́n sì fún ní gbèǹdéke ọjọ́ 7 lẹ́yìn ìgbà tí agbénimáfọ̀hún yìí tó jíṣẹ́ fún baálé Apomu ni wọ́n mú agbénimáfọ̀hún yìí o, ni wọ́n ní kó lọ dúró sẹ́nu bodè. Ibẹ̀ náà ni wọ́n ti ṣe ahéré kan kékeré kan fún o. Òun àti ìyàwó rẹ̀ àti gbogbo ohun tó kó dání òun náà ni wọ́n wà nínú ahéré yìí tí wọ́n ń retí ìdáhùn baálé Apomu tí wọ́n lọ jíṣẹ́ fún kábíyèsí Àwólé. Ọjọ́ kìíní, ọjọ́ kejì tó fi dórí ọjọ́ kẹfà. Nígbà tí ọjọ́ kẹfà pé, baálé Apomu ló ti fọ̀rọ̀ ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí olóyè tí wọ́n wà tí wọ́n rọ̀gbà yí gbogbo ìlú náà ká. Ṣùgbọ́n wọn fúnra ara rẹ̀ mọ̀ wípé àwo erin ni kò ṣeé tẹ̀sùn. Ìlú Ọ̀yọ́ tọ̀ntọ̀n àfi tóun ó bá máa fi gbogbo ẹ̀mí àwọn aráàlú òun tí ń ṣe aráàlú Apomu tí ó bá máa fi wọ́n wé ewo. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe o. Òun ni kábíyèsí yìí ló bá ń retí ohun tí baálé Apomu yóò ṣe. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Baálé Apomu ló bá fi míní ṣe méjì o, ló bá pọkànpọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin, ló bá lọ pokùnso láti gbẹ̀mí ara rẹ̀ kó lè dóòlà ẹ̀mí àwọn ará Apomu. Lẹ́yìn ìgbà tí ìròyìn kilẹ̀ wípé ẹ̀mí ti bọ́ lẹ́nu baálé Apomu yìí, làwọn aráàlú ọ̀hún náà ni wọ́n bá gbé orí kúò lára baálé Apomu, ni wọ́n bá ránṣẹ́ pé agbénimáfọ̀hún tó jẹ́ oníṣẹ́ tí ń bẹ lẹ́nu bodè ìlú Apomu tí yóò jíṣẹ́ fún kábíyèsí ọba Àwólé, tí wọ́n sì gbé orí náà lé lọ́wọ́. Ṣùgbọ́n o, nígbà tí wọ́n ti pè wá sáàrin ìlú, ní àwọn kan ni wọ́n ti lọ síbi ahéré eléyìí tí wọ́n fún lẹ́nu bodè Apomu, ni wọ́n ti sọ iná sínú ahéré náà,
wọ́n sì mú ìyàwó rẹ̀ wọ́n tà á sóko ẹrú. Bẹ́ni a bá lè dámú òun náà là ń lẹ̀dí mọ́. Nígbà tí agbénimáfọ̀hùn tí ó máa padà síbi ahéré rẹ̀, òun ló ń rí wípé èéfín ńlá iná mọ̀rárá ló ti ń rú níbẹ̀. Oníbodè Apomu wọn kò nífá, wọ́n gbà á lóbìnrin. Ọ̀pẹ̀lẹ̀ tí yóò tún fi tọ́ ẹsẹ̀ rẹ̀ ajá tún gbé lọ. Wọ́n wá ní Ìlọ́yà bí kò yá, Ìlọ́yà o, Oníbodè Apomu. Lẹ́yìn ìgbà tí oníbodè yìí ìyún agbénimáfọ̀hùn tó tún padà sí Ọ̀yọ́ láti lọ jábọ̀ tó gbé orí olóyè baálẹ̀ Apomu padà fún kábíyèsí àwólé. Lẹ́yìn ìgbà tó jíṣẹ́ yìí tán o ló tún sọ fún wọn láàfin Ọ̀yọ́ ń bẹ̀ pé ìlọ́túnyá o, Oníbodè Apomu kò dúró sọ́yọ́ mọ́ o. Ìgbà náà ló wá dúró sí oko Lákálẹ̀ èyí tó súnmọ́ odò Ògùnpa nílùú Ìbàdàn. Àtìgbà yìí ni gbogbo ọmọlẹ̀ Yorùbá ti máa ń lo Ìlọ́yà Oníbodè Apomu.